Hello? Bakan mo? Ala iya te mi nikan. Ala mi nkan ma se mi. A ku release lockdown yin na o. Ara ba le kwa si won ta ja e ke. Ta su po kiki. Ani nkan se mi. Ki lo se o? Deje ni mo ra AC. Ogogoro oni tun je AC. AC ya kon disana AC. Amule tutu. Ni mo gbe denu le o. Ni a ti ba nse fisin re. Ngba won fis AC dan. Ti won tan lo ba tan. Lo ba nsise. To ye ko ma tutu. Ta ni ma tutu si. Gbogbo nu le ni ngbona riri. Amo wa wo pe to. Mi ba te wa lo suku gan. Ma sa se engineering gba ti mo wa ni primary school. Be ni. Wa ni kemi gan ko ko wo bo nu waya. Ki n ye wo. Ki lo le je oke isoro re. Se ki mo tan. Olorun gbo e ti yi. Asoki mi fun mi 21 times. Lowo kan bayi de nisin atonu lo tin pe mi. Nti ku. Olorun ma je nku lo ku rai. Dakun dona ilo gan lo ra gba ko ton pe le si ohun gan. Se si ohun. 12.5. Lo ni je be. 12,500 naira. AC ń gan ṣe dá. Tọ́ ibá ṣe sọ́ọ̀kì rẹ̀ ó yẹ kọ́ sọ́ọ̀kì kádàrá àtàyàn mọ́ kù lára rẹ ni. Ó lò sí. Ìfàní ọ̀pá ọ́. A fún gbàtí wọn náà gbọ́ price AC ń ṣe pọ̀ sọ́ọ̀kì wọ gan fúnra rẹ. Gbẹ́nu wèrè lọ, gbẹ́nu òsì lọ, ẹjọ́ ni rẹ̀ lè mọ yẹ ni. Oúnjẹ owó ìbínú orí ni ńgbà tọ́ AC kan rí. Ẹ wo wèrè AC. Ọ̀gbẹ́ ní síta kọ́lọ́ lè máa sùn ta níbi títí tutù. A ò ṣeun, ń máa sùn ta, nẹ́sẹ̀nsì, kò ṣeé fọ̀rọ̀ lọ. Kò nu àgbàlagbà. Ọ̀rọ̀ àdá àdá. Ọlọ́run ṣe ṣe sì lọ́gbà mí báyìí.